Eriwo ya, ọmọ eriwo ya, ó ṣe àyàgbá yàtọ̀ mo kí gbogbo àjọ babaláwo pátápátá láti ilẹ̀ títí lọ dé òkè òkun. Mo kí wa ní tẹ̀sán, mo kí wa ní tológun, mo kí àwọn bàbá wa, mo sì kí àwọn ìyá wa onífá wa àtàwọn ìyá lọ́sà wa. Ìyàkú dédé àsìkò yìí, lẹ́nu ọ̀rọ̀ yóò jẹ́ kó rọrùn fún gbogbo wa. Nípàdé ìbànújẹ́ láéláé. Oṣù tuntun tá a mú Elédùmarè á jẹ́ kó rọ̀ wá lọ́rùn, ọ̀nà máa là fún gbogbo wa. Àkòrí ọ̀rọ̀ wa tèmi ó dá lérí ìlànà tí bàbá wa Ọ̀rúnmìlà tó fi sílẹ̀ fún wa láti máa tọ̀ nípasẹ̀ bó ṣe lòdì sí bàbá wa Ọ̀rúnmìlà lòdì sí láti pé kéèyàn máa ṣe nǹkan tí ò dáa, bí ká ṣe ètùtù ọlà àbí ká ṣoògùn owó. Bàbá wa Ọ̀rúnmìlà lòdì sí púpọ̀. Wọ́n ti fi àwọn ifá sílẹ̀ fún wa láti pé ká lè fi máa kọ́gbọ́n, ká lè fi máa kẹ́kọ̀ọ́, láti fi máa ṣe àwa létí. Ọ̀rúnmìlà lòdì sí pé kéèyàn máa ṣe nǹkan àṣejù, wípé ká máa fi tipátipá wá owó. Bàbá wa Ọ̀rúnmìlà lòdì sí, Ifá lòdì sí. Ẹ jẹ́ ká lọ sínú ẹsẹ̀ Ifá kan tó sọ fún wa nínú ọ̀yẹ̀kú àṣá. Wọ́n pè ní ọ̀yẹ̀kú lápá ọ̀tún, ọ̀ṣá ní apá òsì. A máa ń pè ní ọ̀yẹ̀kú àṣá. Ọ̀rúnmìlà ní ọ̀yẹ̀kú àṣá ò gbúdọ̀ roko. Adébá fún tètè ayé àbò fún wàrà ọlà. Tètè ayé àwọn méjèèjì àti wàrà ọlà náà ń gbé lóde ọ̀run bọ̀ wá sí òde ìsálú ayé. Wọ́n bá dáfá lóde ọ̀run, wọ́n lọ sí ilé ayé pé ilé ayé táwọn ń lọ yìí ibẹ̀ máa rọrùn fáwọn. Àwọn máa rí sọlá máa dé. Wọ́n ní ilé ayé tán lọ yìí. Wọ́n ní ibẹ̀ máa sàn wọ́n. Wọ́n máa san wọ́n á rí ṣe ọ̀nà wọn máa là. Ṣùgbọ́n kọ́mọ̀kànjú wá ọlà o, kọ́mọ̀kànjú wá owó o. Pé gbogbo nǹkan tó bá ti rí kọ́ máa tó wọn díẹ̀díẹ̀, kọ́ máa wá nǹkan díẹ̀díẹ̀ kó lè tó, kó bá lè rọ̀ wọ́n lọ́rùn. Nígbà tán délé ayé, ẹ̀rí wọ́n délé ayé tán, oníkálukú wọn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ nílé ayé. Tètè ayé àti wàrà ọlà. Tètè ayé gbogbo tó bá ti rí díẹ̀díẹ̀, oúnjẹ kó tẹ̀ lọ́rùn, ó ń téjọ díẹ̀díẹ̀. Ẹ wá rí wàrà ọlà ló wá wò pé ìjọ́ wo ló máa ṣe lè dà tó máa wá tọ́rọ́kọ́bọ̀ ìdá bó ṣe lọ rẹ́bùrú owó yẹn. Tọ́ba léèyàn rẹ́bùrú owó, èèyàn náà lọ sí ètùtù ọlà tàbí lọ ṣoògùn owó. Bó ṣe lọ rẹ́bùrú ló bá fagídí wá owó. Bí kò pẹ́ kò jìnnà, wàrà ọlà bó ṣe kú ní rèwerèwe yẹn, kò pọ́ ọmọ ọgbọ̀n ọdún sógójì ọdún ló bá kú. Bí wàrà ọlà ṣe kú ní tètè ayé, òun bá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tiẹ̀ ní díẹ̀díẹ̀, gbogbo tó rí ní díẹ̀díẹ̀ oúnjẹ kó tó. Àwọn abilé rí pé ìwọ tètè ayé, bó ló ṣe ṣe èkejì rẹ ti kú, bó lè wọ́n ṣe ṣe ní tiẹ̀ tí nǹkan tiẹ̀ fi lọ ní ìrànwọ́ ẹsẹ̀ tó tètè kú. Ó ní àwọn babaláwo ti sọ bẹ́ẹ̀, àwọn ọ̀yẹ̀kú àṣá ògùnà roko. Adífá fún tètè ayé, abù fún tètè ayé, alùkù fún wàrà ọlà. Pé tètè ayé wọ́n ti sọ fóun tẹ́lẹ̀ pé kí n jẹ́ gbogbo nǹkan tó ń bá ti ń rí, kó jẹ́ ní ìwọ̀nba tó ń bá ti ń rí, kó máa tẹ́ ò lọ́rùn. Òun dẹ̀ ní tẹ́ lọ́rùn pẹ̀lú rẹ̀. Ẹ̀rí kejì tó kánjú kú yìí, ó ṣe wàrà ọlà ń tiẹ̀ ni. Ó tó bá wálé ayé ni ó kánjú, ó ṣe kú ní rèwerèwe tiẹ̀. Lọ́wọ́ tó ra rọ̀ kan ní oní tètè ni ó máa jẹ, tètè ni ó máa jẹ, èmi ò ní jẹ wàrà kí wọ́n bá tètè kú, tètè ni ó máa jẹ. Ìjọba sọ pé ibi Ifá ti lòdì sí, àbẹ́gbọ́ bẹ́sẹ̀ Ifá kan ṣe sọ bẹ́ẹ̀ náà pé ó lòdì láti pé ká máa ṣe nǹkan agídí, ká máa ṣe nǹkan ètùtù ọlà. Ọ̀rúnmìlà ò faramọ́ rárá, Ifá ò faramọ́. Olóṣè kí wa nílọ tó fi àwọn ẹsẹ̀ Ifá tó wà létí pé ẹ má ṣe báyìí, ẹ ṣe báyìí. Tá bá tún kọjá lọ sínú ẹsẹ̀ Ifá kan, ó pè ní òfun pẹ̀yìn. Ìyẹn ní òfun ní apá ọ̀tún, ọ̀mọ̀lẹ́ lápá òsì. Olówó ìkàn rẹ̀rẹ̀, ọkàn rẹ̀rẹ̀. Adífá fún igi alẹ́jà, ọkàn rẹ̀rẹ̀. Adífá fún igi alẹ́jà. Abùfọ́lọ̀ wọ́n ní tí sọmọ ọlọ́fin. Ẹ̀rí ọmọ ọlọ́fin yìí ó ní ojú kòkòrò. Igi tó so sí ọjà Èjìgbò Rẹkùn ló tún fẹ̀. Igi ajé ni. Gbogbo ẹni tó bá ti jí láàárọ̀, tó bá tètè jí dédé igi, wọ́n lọ máa sa ajé. Ìwọ̀nba tó ní kálukú bá sì ti sà,
náà ni ó máa fara mọ́ torí ẹnìkan eégún wọn egbògi ajé tó sọ sí òtún Ifẹ̀ wọn eégún. Ẹni tó bá dẹ̀ tètè jí á ti tètè lọ eléyìí tó bá rí oníkálukú àpò wálé á lọ lò tó bá fẹ́ fi ṣe ní ọlọ́mọdé tí sọmọ ọlọ́fin ó wá rò pé jẹ́ òun ló máa sa tọrọkọ́bọ̀ dà nílẹ̀ èlò jẹ́ òun ló máa sa ilé lọ́ba ìjọ kan ló bá pèrò pọ̀ tó bá kúkú gégi ajé ìlú rẹ̀ tó bá gé gbogbo ìyálé ìdìtò káwọn èrò tó jí lówùúrọ̀ ó ti forí lé ó ti gbá àké dání ó ti kó àpò dání ló bá forí lé bí igi ajé tó soso tù fẹ́ ó ní òní ló máa wọ gbogbo rẹ̀ tó bá kúkú wọ ajé alẹ́ ìdìtò ló bá gùnkè ó gbá àké ó sọ àké mọ́gi ó tọ̀ lọ látúyọ aṣọ mọ́gi títí ó fi tọ igi ajé dé òkè kò bá mọ̀ pé òun máa tẹ igi gbígbẹ mọ́lẹ̀ ó sì tẹ igi gbígbẹ àáké tó sọ mọ́lẹ̀ òun náà ti àáké tó sọ mọ́gi ó ti jábọ́ gbàrà tó rí láti òkè bíbalẹ̀ tó máa balẹ̀ orí àáké ni ó balẹ̀ sí bí àáké ṣe gùn lọ́rùn rẹ̀ ni òṣìṣẹ́ ni tó máa lọ túfọ̀ fún ọlọ́fin pé ọmọ rẹ̀ mọ̀ kú ọlọ́fin sì ni ó ti dájọ́ ọdún sọ́nà òṣìṣẹ́ ni máa túfọ̀ fún ọlọ́fin pé ọmọ rẹ̀ ti kú bí ó ṣe fi ojú kòkòrò para rẹ̀ rí ni ẹ̀rí pé bàbá wa Ọ̀rúnmìlà Ifá ti kì wá nílọ ó lòdì sí nǹkan ẹ̀rí pójú kòkòrò tó pọ̀ lóde ìsìn tó mú ọ̀pọ̀lọpọ̀ tán lọ gbé orí olórí tán la ọmọ ọlọ́mọ láyà tán kúnyàn ní ipò wẹ́lẹ́wẹ́lẹ́ tán fi ń so ògùn Ọ̀rúnmìlà lòdì sí gbogbo nǹkan bẹ́ẹ̀ kò fẹ́ àbẹ́rẹ́ rí àwọn Ifá tá a fi sọ̀rọ̀ síta báyìí Ọ̀rúnmìlà ò fẹ́ nǹkan ìkánjú nǹkan díẹ̀ ní Ifá jẹ́ kó yé wa ní ló ń jẹ́ kó ló ń tẹ̀ mọ́ wa létí pé ká má ṣe nǹkan ìkánjú ká máa ṣe nǹkan díẹ̀ kí ẹ̀mí wa kó lè gùn kí ajé náà kó lè máa sun ní ilé ọ̀dọ̀ wa Ọ̀rúnmìlà ò fẹ́ nǹkan tó bá ti jọ mọ́ tó lè parí lára à ń ṣètùtù owó ni à ń ṣe oògùn owó ni Ọ̀rúnmìlà ó lòdì sí gbogbo nǹkan bẹ́ẹ̀ ẹ̀rí lóde òní tí gbogbo ẹ̀ gba ayé kan àti ẹ̀dúpẹ́ pé àwa babaláwo à ń gbọ́ ìkìlọ̀ kí Elédùmarè má jẹ́ ká rí aburú Ifá ní kí n ṣe ẹ̀làmọ́rú ẹ̀làmọ́ yìnbọn yìí Ọ̀rúnmìlà mú yìnbọn ṣiṣẹ́ o.